BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àjànà kú kọjá mórí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ flẹ̀ má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV. Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákòkò o, bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀ ẹwà rẹ̀ àkàlẹ̀ àkà oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 6160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà 070 38 22 6160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Èmi ni aláìlúwà ọba dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn, aróyin kẹ́yè kínní, ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin yan wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, bàbá gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa gbò ní gbogbo ìgbà, ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò lóòrèkóòrè. Mo mà kí lọ́kùnrin àti lóbìnrin, mo kí ọmọdé, bẹ́ẹ̀ ni mo kí àgbàlagbà, mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri gbogbo ayé. Mo kí yín káàbọ̀ sórí ètò ìlera báyìí náà lògùn ọ̀rọ̀. Mo kí yín káàbọ̀ sórí ètò ìlera lògùn ọ̀rọ̀ látòrí ìkànnì BGI TV, bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n. Mo kí wa kú déédé àsìkò yìí níbikíbi tẹ́ bá ti wò mí. Mo sì kí yín kú ọjọ́ mẹ́ta kan náà lórí ètò yìí, ètò ìlera lògùn ọ̀rọ̀. Ẹ ní bínú wípé apẹ́ ká tó mú mi wá lẹ́yìn tá a ti ṣe ti kànáfùrù kọjá. A ti bẹ̀rẹ̀ náà ó tó ìjọ́ mẹ́ta. A ti ṣe lórí iṣẹ́ wo ni èédú ṣe. A ṣe lórí orógbó. Yorùbá ní iṣẹ́ wo oore wo olórógbó fi ṣe èèyàn. Ajẹ́ okòrò àtúpá kò láwẹ́. Àmọ́ àwa olórí ètò yìí, àwa dìídì fi hàn gbogbo ayé wípé àṣeṣẹ́ tó rógbó ṣe àṣopọ̀ rẹpẹtẹ. Ẹ̀yin tẹ́ ẹ bá ti wò ẹ lọ́ọ́ wò, ó wà lórí ìkànnì tẹ́ ẹ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí. Bẹ́ẹ̀ náà ni a tún ṣe láìpẹ́ yìí lórí kí ni iṣẹ́ gan tí kànáfùrù ń ṣe, tí àwọn olóyìnbó ń pè ní cloves. Inú mi dẹ̀ dùn, oríṣiríṣi ni mo ti gbọ́ táwọn èèyàn ti sọ. Ọ̀pọ̀lọpọ̀ ti pè mí, wọ́n dúpẹ́ lọ́wọ́ mi. Ọ̀pọ̀lọpọ̀ sọ pé gbogbo bí mo ṣe sọ gan ló ṣe rí, bí mo ṣe ṣàlàyé ẹ̀ làwọn ṣe bá, wọ́n ní ó ṣiṣẹ́ gidi. Lénìí ẹ̀rí tí mo gbé síwájú, fúláwà
orí ọ̀gẹ̀dẹ̀ òun náà ni mo gbé síwájú o. Àwọn olóyìnbó ń pè ní male banana flower, òun náà làwọn olóyìnbó ń pè é. Kíní yìí máa ń so ní orí ọ̀gẹ̀dẹ̀, òun náà lẹ̀ ń wo àwòrán ẹ̀ yìí. Bó ti máa ń so lórí ọ̀gẹ̀dẹ̀ rèé. Ẹlòmíì kàn ń bẹ́ dànù ni, a ò mọ̀ pé àgbo gidigidi gan là ń bẹ́ dànù. Iṣẹ́ tí kíní yìí ṣe lára pọ̀ o. Ìwọ tó bá rí tó so sí orí ọ̀gẹ̀dẹ̀, mo bẹ̀ yín mà, mo bẹ̀ yín sà, ẹ má bẹ́ dànù mọ́ o, torí iṣẹ́ tó ń ṣe ó pọ̀ gidi. Òun náà la fẹ́ mú wá fún wa lónìí. Iṣẹ́ wo ni kíní yìí ń ṣe gan? Báwo ló ṣe ṣiṣẹ́ lára? Kí ló ń ṣe lára? Báwo náà la ṣe lè lò ó? Kí làwọn nǹkan tá a máa rí ń bẹ̀ tá a bá lò ó? Ẹ sá fìjókòó kalẹ̀, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan. Kẹ́ ẹ jẹ́ àjọ rìnrìn àjò yìí ní pápápá, gbogbo ẹ̀ láàrin 30 ìṣẹ́jú. Male bud òun la fẹ́ sọ, banana male bud òun náà la fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí. Òun lẹ̀ ń wò yìí. Orí ọ̀gẹ̀dẹ̀ ló ti máa ń so, á sì dàbí wípé ó máa ń jọ bí ọkàn, bí heart ló ṣe máa ń rí. Á so wálẹ̀ dọ̀ọ̀rọ̀. Àwọn fúláwà kọ̀ọ̀kan wà nínú ẹ̀. Ẹ jẹ́ pé báwọn ìyá wa ti máa ń pè, wọ́n á ní fúláwà. Àwọn fúláwà kọ̀ọ̀kan wà nínú ẹ̀. Kíní yìí ní iṣẹ́ tó pọ̀ gan tó ń ṣe lára. A ṣàlàyé bẹ́ẹ̀ tí lò fún yín. Ṣùgbọ́n ká tó máa lọ lórí ètò yìí, ẹ̀yin tẹ́ bá ń bá wa wo ṣánẹ́ẹ̀lì wa yìí, tó jẹ́ pé ẹ̀ tí bá wa buwọ́lu ṣánẹ́ẹ̀lì yìí, ẹ̀ ṣe bẹ́ẹ̀ lónìí. Kẹ́ ẹ gbìyànjú kẹ́ni pé ẹ bá wa subscribe sí ṣánẹ́ẹ̀lì wa. Ẹ wo bí tí wọ́n kọ subscribe sí, ọ̀fẹ́ ni, kò ná yín ní nǹkan kan. Ẹ bá wa buwọ́lu lénìí kẹ́yìn náà ò dára wa. Tẹ́ bá ti tẹ̀ tán, aago kan wà lẹ́gbẹ̀ẹ́, eléyìí là ń pè ní notification bell. Ẹ bá tẹ̀ yẹn náà, gbogbo ìgbà tá a bá ṣe ètò sí orí ìkànnì yìí náà lẹ́ máa rí wò kedere. Fídíò tẹ́ ń wò yìí òun ni fídíò tá a ṣe lónìí, ọjọ́ àlàmísì, oṣù kìíní, ọjọ́ 17 27/1/2022, Thursday 27/1/2022. Ọjọ́ àlàmísì, ọjọ́ 27, ọjọ́ àlàmísì, ọjọ́ 27 oṣù kìíní ọdún 2022. Òun náà là ń ṣe fídíò tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, a wà lórí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ follow wa ńbẹ̀ náà. Ẹ̀yin tẹ́ wà lórí Instagram, a wà lórí Gbàgede Ìmọ̀ _22, ẹ follow wa ńbẹ̀ náà. Ó yá o, ẹ jẹ́ ká gbàgbádà tò ní kaná, ká ná ètò yìí bẹ́ẹ̀, ká má sọ iléyá, ká má sọ dìlé pẹ́. Mo dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè ọba tó tún dá mi, ọba tó tún gbà mí láyè lónìí láti tún wá ṣe ètò míì sójú ìwòran yín. Ó yá, ẹ máa bá wa kálọ. Fúláwà tẹ́ ń wò lọ́wọ́ mi yìí, tí olóyìnbó ń pè ní banana male bud. Ó jẹ́ ẹ̀kọ́ tó jẹ́ pé iṣẹ́ ẹ̀ máa pọ̀ o. Iṣẹ́ ẹ̀ pọ̀ gidi ju béèyàn ti ṣe rò lọ. Ó dáa fọ́kùnrin, ó ń ṣiṣẹ́ fóbìnrin, ó ń ṣiṣẹ́ fàgbàlagbà arúgbó, ó ń ṣiṣẹ́ fọ̀dọ́langba, lọ́kùnrin àti lóbìnrin. Kò sẹ́ni tí ò lè lò ó. Á ṣe bí àgbo ni o. Bó ti wà yìí, bá ti lò ní pé á gé sí méjì, odindi kan yìí á là sí méjì lọ́gbọgba. Á jẹ́ kó pọ̀ díẹ̀, ó lè jẹ́ odindi méjì, ó sì lè jẹ́ mẹ́rin. Á là sí méjì lọ́gbọgba. Á kó sínú pọ́ọ̀tù, á sì sè tá hó gan. Omi ẹ̀ á mú kọ́lọ̀ ara ìwé yìí. Á sọ̀kalẹ̀, á jẹ́ kó tutù. Á rọ sínú nǹkan kan tá máa mu díẹ̀díẹ̀. Gbogbo àwọn dáadáa tí mo fẹ́ kà yìí tó ń ṣe lára,
èkéyìí tó bá jẹ́ ti yín bẹ̀ ẹ̀yin ẹ sáà mú kẹ́ máa mú mi yìí ẹ rí tí ó ṣe fún yín. Bó bá sì jẹ́ pé gbogbo tí mo kàkalẹ̀ yìí náà ló ṣe ẹ̀yin lágbára Ọlọ́run ọba a lo àgbo kan a ó gba àrùn ni ẹyọ kan ṣo tẹ́ ẹ bá mú nú ẹ̀ gbogbo ń tà sọ yìí ni ó wò lára gbogbo ń tà sọ yìí náà ní dáadáa téèyàn ó rí nínú omi ẹ̀. I greet you viewers at home. I understand that some people did not understand Yoruba language. Because this program is Health is Wealth, we like translating it in English to you, our viewers at home. I thank God and I thank you that you are here with us watching this program. This channel is called BGI TV, Baba Gbagedemo TV. I urge you that before you watch this program, kindly subscribe to this channel by clicking on the subscribe button. And there is a bell sign beside it called notification bell. As soon as you press this bell, you will see a sign coming out. It is written all, ALL. When you click on it, you are telling YouTube that any program that comes your way in this our channel, you want to be watching it. And they shall be giving you the notification. What we want to talk about, or what we want to discuss on today, is the usages of a flower on banana tree called banana male bud. Just like shape of heart, it usually drop down like this on banana tree. That is what we're watching now. We want to speak extensively on the usages. A lot of people have been seeing it. They will just destroy it without knowing the advantages. A lot of advantages are there in this male bud, banana male bud. So as soon as you get the usages, please put it into trials, and trials shall convince you. Come on board with us. Let us ply the ship. Let's steer the ship together, and you shall see that we are going to land on the ship bay very safely. Well, you are welcome on board. Ẹ̀yin tẹ́ wò wá láti ilé. Àwọn nǹkan bíi 9 sí 10 ní dáadáa tó wà lára ìmáàmù omi tá a ṣe pẹ̀lú ewé yìí tàbí fúláwà yìí. Nǹkan bíi 9-10 la ṣàlàyé fúnra wa tó ní. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ látòrí ẹ̀mí, látòrí ọkàn. Ọkàn ní máa ń pọ́ǹpù ẹ̀jẹ̀ tí gbogbo ayé mọ̀ tá à ń pè ní heart. Tọkàn ìbá ti dúró pa tí ò pọ́ǹpù ẹ̀jẹ̀ mọ́, èèyàn dolóògbé nìyí. Tẹ́ bá mu omi lágbára Ọlọ́run á sì jọ dé kíṣìn. Tèmi ó la kíní bó ṣe yẹ kó wà, tí wọ́n sì ṣe bó ṣe yẹ kó rí gan, tí gbogbo wa ò rí. Á rọ́ sínú ògò bó ti yẹ kó rí, tó bá tutù tán gbogbo ẹ̀ náà lẹ́wò, ṣùgbọ́n ká má gbàrà wá lásìkò. Àkọ́kọ́ nǹkan tí kíní yìí ṣiṣẹ́ fún, òun náà ni ọkàn wa. Ó ṣiṣẹ́ fún heart. That is why I have sọ pé it is good for the heart. Kí ló fà á? Nítorí pé kíní kan jẹ́ tannis àti àwọn antioxidant àti potassium ni ó wà nínú kíní yìí. Tí ẹ bá sè é, ẹni tó máa ń wà nínú omi ẹ̀ ní potassium tó wà yìí àti àwọn dietary fibers lóríṣiríṣi, àwọn nǹkan tá a máa ń rí nínú oúnjẹ náà kún sínú kíní tẹ̀ wò wẹ́rẹ́ ńlẹ̀ yìí. Téèyàn bá wá ṣe omi yìí tó bá bẹ̀rẹ̀ sí ní mú, akọ̀dédé ni wípé ọkàn òun a máa ṣiṣẹ́ déédéé bó ṣe yẹ kó ṣiṣẹ́, kò ní máa mì kíkíkí, bẹ́ẹ̀ náà ni pé kò ní ṣàì máa mì tó bó ṣe yẹ kó mì. Ìyẹn ni pé a máa rìn dáadáa, a sì máa bá wa pọ́ǹpù ẹ̀jẹ̀ bó ṣe yẹ kó rí. Tá a bá mu omi yìí, ń sì sọ mélòó ni ká máa mu àti báwo ni ká ṣe máa mu, ẹ ṣáà fi ọkàn balẹ̀. Àkọ́kọ́ nǹkan tó ṣiṣẹ́ fún,
òun náà ní lórí ọkàn. Ìyẹn ni pé heart wa ó ń ṣiṣẹ́ lórí heart. Àwọn nǹkan kan wà nínú ẹ̀ tí à ń pè ní tannin. Tannins yìí antioxidant oríṣiríṣi ló tún wà nínú ẹ̀. Potassium wà ńbẹ̀ àti àwọn dietary fibers ní omi yìí nìkan ṣoṣo ló kó sínú. Àwọn nǹkan tá a dẹ̀ ń sọ yìí ni wọ́n ń ṣiṣẹ́ fún ọkàn tó wà lára ẹ̀dá. Nítorí àwọn nǹkan tómi yìí kó sínú, tí ewé yìí kó sínú tẹ́ bá sí omi ẹ̀ náà ló ṣe jẹ́ pé wọ́n máa ṣiṣẹ́ fún heart. Ìyẹn ni pé ọkàn wa. Obìnrin tí ó bá ń fún ọmọ lọ́yàn ó dáa kó máa mu omi yìí, nítorí pé àkọ́kọ́ tó bá mu omi yìí déédéé, àkọ́kọ́ ni pé ọyàn á máa sẹ̀ dáadáa. Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹ̀jẹ̀ ìbímọ kò ní máa pọ̀ jù tí ó máa jáde, á lè tètè jẹ́ kó dá. Ẹlẹ́ẹ̀kẹta ni pé àpò òbí tí a mọ̀ sí uterus tí ọmọ máa ń wà, eléyìí ò ní jẹ́ kó bàjẹ́, yóò bá tètè jẹ́ kó jiná. Ibi àpò tí ọmọ ti jáde tí a mọ̀ sí uterus, ibẹ̀ ó tètè jiná tí obìnrin bá mu omi yìí. Gbogbo ẹ̀ ń kí ohun tá a bá fẹ́ lò fún, a gbọ́dọ̀ mu ju ìlàjì kọ́ọ̀pù tá a máa fi mu tíì lọ láàárọ̀ àti lálẹ́. Bákan náà ni pé rí àwọn míì wọ́n á ti gbó ju ọjọ́ orí wọn lọ. Àwọn míì á ti gbó ju ọjọ́ orí wọn lọ. Tẹ́lómi bá sọ èjì ẹ̀ fún yín, ní irọ́ ló ń pa. Torí ọmọ 20 years ni ó ti dàbí ọmọ 50 years. Tí èèyàn bá mu omi tí a sè pẹ̀lú ewé yìí déédéé, wọ́n pè ní anti-aging, kò ní jẹ́ kéèyàn ó tètè darúgbó, kò ní jẹ́ kéèyàn ó tètè gbó lójú téèyàn bá mu omi yìí déédéé. Ìdí ni wípé omi tẹ́ ń wò yìí, omi náà ó ní àwọn nǹkan kan tí wọ́n pè ní antioxidant, ó ní nínú. Antioxidant yìí ó máa ń jẹ́ kí àwọn radicals ó máa ń yọ wọ́n kúrò lára, anti-free radicals. Bákan náà ni pé ó máa ń jẹ́ kí kí ara máa hun jọ, ó máa ń tètè bá wa dẹ́kun ẹ̀. Ó máa ń dẹ́kun kára tètè hun jọ, kójú tètè hun jọ, kéèyàn wá gbó kó dàbí arúgbó. Anti-aging òun náà ni kíní wà fún. Àwọn free radicals tó wà lára ó máa ń fọ̀ wọ́n dànù. Bó ṣe wà yìí téèyàn bá mu déédéé, kò wá ní jẹ́ kéèyàn tètè gbó lójú ju ọjọ́ orí ẹ̀ lọ. Bákan náà ni pé téèyàn bá jẹ́ni tí ń ṣe wàhálà, wọ́n pe kíní kan ní depression. Èèyàn níwà depressed, ìyẹn ni pé èèyàn ní jẹ́ni tó kàn rẹ̀ láti inú ní gbogbo ìgbà tó bá mu omi yìí déédéé. Kí nìdí? Ìdí ni pé omi yìí, omi tá a fi kíní yìí ṣe, tá a fi ṣe, ó ní magnesium nínú. Magnesium yìí ó máa ń ràn wá lọ́wọ́ láti boost mood. A máa boost mood wa, yẹn ni pé a máa ràn wá lọ́wọ́ láti gbé sókè ipò tá a wà, tí ọkàn wa wà. Á jẹ́ kí inú wa máa dùn, á jẹ́ kí ọkàn wa máa ṣiṣẹ́ ní gbogbo ìgbà. Ara wa máa gbé pépé láti ṣiṣẹ́. Kò ní rẹ̀wẹ̀sì, ò ní máa mú wa, àní máa jẹ́ tí ó máa rẹpẹtẹ. Ẹlòmíà débi iṣẹ́ á kàn rẹ̀ ṣá, kò ní òun ṣe. Téèyàn bá jẹ́ tó mu omi, ara á máa jí pépé, ara á máa gbé ní gbogbo ìgbà fún ẹni tó bá mu omi yìí déédéé. Bákan náà ni pé fúláwà tẹ́ ń wò lọ́wọ́ mi yìí, ẹni tó bá sè é mu déédéé téèyàn bá jẹ́ ẹni tó ní high blood pressure, lòmíì tí wọ́n bá lọ wọ blood pressure ẹ̀, wọ́n á ní hypertension tí ń bọ̀ o. Ṣùgbọ́n téèyàn bá jẹ́ ẹni tó mu omi déédéé, á já blood pressure yẹn wá sílẹ̀ bó ṣe ń kó high tó. Tó bá sì jẹ́ pé normal, á máa bá regulate ẹ̀ lọ. Téèyàn bá jẹ́ tí high blood pressure ẹ̀ high gan-an, ìbá aṣọkùnrin ìbá aṣobìnrin, tí wọ́n bá mu omi déédéé, á máa bá wọn já blood pressure yẹn wálẹ̀. Bákan náà ni pé ẹni tí blood pressure ẹ̀ bá normal, á máa bá maintain ẹ̀ lọ. Kò ní jẹ́ kó high mọ́ téèyàn bá mu omi. Kò sí bó ṣe lè jẹ́ téèyàn bá mu omi yìí o, kò lè ní high blood pressure. Bákan náà ni pé ibi tó tún ti dáa fóbìnrin,
gbogbo ìgbà tóbìnrin bá menstruate ẹ̀jẹ̀ ní jáde lára, ẹ̀jẹ̀ ló máa ń jáde lára. Téèyàn bá jẹ́ ẹni tó mu kinní pàápàá jùlọ lásìkò tó menstruate tó ń ṣe nǹkan oṣù lọ́wọ́, ẹ̀jẹ̀ tí ó máa jáde á jẹ́jẹ̀ tó normal, a máa bá regulate ẹ̀jẹ̀ yẹn ò ní pọ̀ jù, bẹ́ẹ̀ náà ni kò ní ṣàìtó. Tí obìnrin bá ṣe nǹkan oṣù lọ́wọ́, ó lè mu omi tá a sọ yìí, pàápàá jùlọ tó bá ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ jẹ́ kí wọ́n máa ṣe omi yìí kán máa mú, kán ti nílé kán máa wá mu déédéé. Àwọn dáadáa tí wọ́n rí bẹ́ẹ̀ ni pé wọ́n ń pe kinní kan ní hormones tó ń wà lára ọkùnrin àtobìnrin. Títara ọkùnrin jẹ́ testosterone, ìyẹn ló máa ń ṣiṣẹ́ fún kí ọkùnrin kó ní àtọ̀, ìyẹn ló máa ń ṣiṣẹ́ fún kọkùnrin kó nírun lábẹ́ àtàwọn nǹkan kan bẹ́ẹ̀ tó fi lè jọkùnrin. Títóbìnrin a máa jẹ́ progesterone. Progesterone yìí hormones ni tẹ́lẹ̀ tó jẹ́ pé ó ṣiṣẹ́ fún kọ́yìn obìnrin hù, ó ṣiṣẹ́ kí irun hù lójú abẹ́, ó ṣiṣẹ́ fún kábẹ́ obìnrin kó ti matured láti lè bímọ àtàwọn nǹkan bẹ́ẹ̀. Òun ni ló máa dàgbà lára obìnrin, tó develop lára obìnrin tóbìnrin fi ń bẹ̀rẹ̀ menstruation. Progesterone yìí tó bá ti dìgbà tóbìnrin menstruate, tóbìnrin bá jẹ́ ẹni tí ń mu omi tá a fi flower yìí ṣe déédéé, a máa produce progesterone yẹn, a máa increase ẹ̀ fún débi wípé a máa bá regulate àwọn nǹkan tó yẹ kó regulate lára. Ẹ̀jẹ̀ yẹn ò ní pọ̀ jù, bákan náà ni pé kò ní ṣàìtó, kò ní lè affect ẹ̀, kò ní jẹ́ kó máa yọ̀ bí ikún, kò ní jẹ́ kó máa rùn, kò ní jẹ́ kó máa dọ̀tí. Mo máa tó ṣe fídíò láìpẹ́ yìí lórí báwo ni menstruation obìnrin ṣe máa ń sọ fún obìnrin pé àrùn wà lára obìnrin. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ni ò mọ̀ wípé menstruation àwọn máa ń sọ̀rọ̀. Báwo lẹ ṣe lè gbọ́rọ̀ tí menstruation yín sọ? Communication tí menstruation yín communicate pẹ̀lú yín, kí ló ń wí? Báwo lẹ ṣe lè rí ìdí ẹ̀? Lágbára Ọlọ́run, the next time tí bá máa ṣe program lórí ìlera lògùn ọrọ̀, ohun tí mo fẹ́ ṣe program lé lórí nìyẹn. Bákan náà ni pé tọkùnrin ni pé báwo lọkùnrin ló ṣe jẹ́ pé ọkùnrin tó yọ olúndù kalẹ̀ lọ́gọ́jọ́ tí kìíní abẹ́ ò gbéra, báwo ló ṣe lè gbéra tó ń pè ní ìdákọ́lẹ̀, àti pé báwo la ṣe lè increase àtọ̀ ẹyin nínú àtọ̀ tí à ń pè ní increase in sperm, increase in the eggs, ìdàgbàsókè ẹyin tó jẹ́ pé both morphology àti mobility sperm á lè increase ẹ̀. bí mo ṣe lè sọ yẹn Yorùbá, bí ẹyin tó wà nínú àtọ̀ bó ṣe ń form, orí ni, ìrù ni, àwọn nucleus tó wà ń bẹ̀, àwọn tó yẹ kó wà lórí, débi pé torí bá lọ fi tí orí àtọ̀ tó bá lọ fẹnu sọ ẹyin nígbà tí ejaculation bá ṣẹlẹ̀, tí fertilization fi máa ṣẹlẹ̀, tóbìnrin fi máa lóyún. Gbogbo nǹkan yìí la máa sọ ní the next time tá a bá tún máa ṣe program yìí lágbára Ọlọ́run. Purely ó máa wà fọkùnrin, ó dẹ̀ máa wà fóbìnrin, pàápàá jùlọ àwọn ojú Ọlọ́run àti báwo ni àwa tá a ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbéyàwó, kí làwọn nǹkan tó yẹ ká ṣe. Menstruation obìnrin a máa sọ̀rọ̀, ṣùgbọ́n omi yìí, omi flower tá a sọ lọ́wọ́lọ́wọ́ yìí, tóbìnrin bá ṣe nǹkan oṣù lọ́wọ́ tó bá mú, a máa bá increase progesterone lára. Ìyẹn ni pé hormones tóbìnrin need tó wà lára tó nílò, a máa bá improve ẹ̀ débi wípé ẹ̀jẹ̀ yẹn ò ní ṣàìtó, ẹ̀jẹ̀ ò dẹ̀ ní pọ̀jù, kò ní yọ̀ bí ikún, kò dẹ̀ ní máa rùn. Àbákan náà ni pé tó bá bá àrùn lára obìnrin yẹn nu menstruation ẹ̀, á lè bá cure ẹ̀ dáadáa. Finally, bákan náà tún ni pé omi yìí tẹ́ bá mu déédéé, ó máa ń boost immune system, ó máa ń boost immune system. Ìyẹn ni pé immune wa, ìlera wa, ó máa increase gan tá a bá mu omi, ó máa ń boost immune system téèyàn bá mu déédéé. Immune system tó bá ti lọ ní problem lára problem ni o. Òun náà wọ́n pe ẹ̀jẹ̀ kan ní white blood cells tàbí white blood corpuscles. White blood cells yìí ló máa ń determine báwo ni immune ṣe fẹ́ rí lára.
tí white blood cells bá ti kú lára èèyàn ò jẹ́ èèyàn mọ́, white blood cells tó bá ti kú lára èèyàn ò jẹ́ èèyàn mọ́, tó bá pọ̀ lára dáadáa ẹ rí pé tí bíléèdì bá gé èèyàn lọ́wọ́ téèyàn ò bá tiẹ̀ lo nǹkan kan sí tó bá yá fúnra rẹ̀ ló máa jiná. White blood cells tó wà lára ló ń jẹ́ kó jiná yẹn. A ní red blood cells, a ní white blood cells, a ní blood platelets. White blood cells tó wà lára yẹn tó bá pọ̀ dáadáa immune system èèyàn máa improve. Bákan náà ni pé gbogbo àwọn àrùn yamayama tó bá ń ṣèyàn á lè bá wa dojúkọ. Tútù dé ni kíní kan dé ni tí immune system èèyàn bá strong èèyàn ní jẹ́ni tí ó máa dàgbò lẹ́yìn gbogbo ìgbà, èèyàn ní jẹ́ni tó jẹ́ pé gbogbo ìgbà máa para hospital. Immune system máa improve téèyàn bá mu omi tí a fi kíní yìí ṣe, téèyàn bá mu déédéé ó máa improve. Bákan náà ni pé téèyàn bá ń jẹun, téèyàn bá jẹ́ ti ń jẹun tí kì í fi bẹ́ẹ̀ digest, bóyá regurgitation ló ṣẹlẹ̀ ní àbí ṣọ́nì, ìyẹn ni pé oúnjẹ tẹ́ ẹ jẹ ká tó jẹ́ àti bì dànù tí ò digest, ìyẹn ni ṣọ́nì, kò digest, ó ń dá padà ní bá a ṣe jẹ, ó ń dá padà fún wa. Tá bá sì bì rọ́ọ̀ bá a ṣe jẹ náà la ṣe dá padà. Téèyàn bá jẹ́ tó mu omi déédéé á máa improve digestion lára. Kí ló fà á? Torí pé ó ní àwọn digestive fibers tó wà lára. Dietary fibers tó wà lára yìí wọ́n máa ń prevent constipation, ó dẹ̀ tó máa ń jẹ́ kí oúnjẹ kó wà improve. Bákan náà ni pé nínú omi yìí ó ní ethanoic nínú, òun náà ló la sọ lẹ́ẹ̀kan ló máa fi jẹ́ kí immune system kó fi boost. Bákan náà ni pé ó máa ń prevent anemia, ó máa ń prevent anemia téèyàn bá jẹ́ tó mu omi yẹn. Mo ti sọ lẹ́ẹ̀kan ó máa improve red blood cells, ó máa improve white blood cells. Production of red blood cells ó máa improve téèyàn bá jẹ́ tó mu omi, torí pé ó máa prevent anemia fún tó bá mu omi. Àwọn nǹkan tá a sọ yìí tá a bá mu omi yìí, ẹni tó bá ní stroke, ẹni tó bá ní stroke tó bá mu omi kíní ìdédé ní agbára Ọlọ́run Ọba á dìde rìn. Ẹni tó bá ní nǹkan tó ń pè ní osteoporosis, ìyẹn ni pé dryness of the bone cartilage, ìyẹn ni pé àwọn mùdùmùdù tó wà nínú eegun tó bá ti ń gbẹ, irú ẹni bẹ́ẹ̀ máa ní oná pè ní osteoporosis, ìyẹn ni pé kò fi bẹ́ẹ̀ sí mùdùmùdù mọ́ ní inú eegun. Tírú ẹni náà bẹ́ẹ̀ bá rìn ìṣẹ́jú méjì ẹsẹ̀ á ti máa ró àfi kó jókòó. Osteoporosis ni ló ń ṣe irú ẹni bẹ́ẹ̀. Tàbí tẹ́ bá ṣá ẹran ibi tí joint ti ṣẹlẹ̀ ẹ rí i pé kíní kan máa yọ bẹ́ẹ̀ bí ikùn. Eléyìí náà tó bá ti dry, bí kẹ́ sọ pé kéèyàn máa lọ irin méjì mọ́ra wọn kó má fi ọ́ìlì sí, ṣé mọ̀ pa máa dún. Bẹ́ẹ̀ náà ni either kó cause arthritis tàbí kó cause osteoporosis. Àmọ́ téèyàn bá mu omi déédéé á jẹ́ ẹni tó yẹ pé á máa improve bone cartilage, ìyẹn ni pé àwọn mùdùmùdù nínú eegun á máa bá improve ẹ̀. Bákan náà ni pé irú ẹni bẹ́ẹ̀ á lè jẹ́ kó máa dìde rìn normal, á máa wà òkè fẹ́ni bá ní stroke. Bẹ́ẹ̀ náà ni ẹni tó bá ní, a ti sọ lórí high blood pressure, ó tún wà fún diabetics. Ẹni tó bá ní diabetics, quote me anywhere, tẹ́ bá ń ṣe omi yìí mu kẹ́ tó mú fọ́sẹ̀ kan àbọ̀ ẹ lọ wọn blood sugar yìí, ẹ̀rí pa á já wálẹ̀ to the barest minimum tí wọ́n bá ní diabetics. Ẹ jẹ́ kó wọ́n máa gé sí méjì kan sí, tó bá ti hó dáadáa tó ti jiná dáadáa á sọ̀kalẹ̀ á jẹ́ kó tutù, á wà rọ́ sínú kankan bí ọlọ́mọrí, á máa mú díẹ̀díẹ̀, ìlàjì kọ́ọ̀pù láàárọ̀ ìlàjì kọ́ọ̀pù lálẹ́, òun náà lá máa mú. Tá a bá mú déédéé ẹ̀yin náà rí changes nínú ewé tẹ̀kan wò gbọ́ngbọ́lọ́ yìí. Ọ̀pọ̀lọpọ̀ máa bẹ́ dànù mọ́ ọ̀gẹ̀dẹ̀ ni wọ́n mọ̀ pé oògùn làwọn ń bẹ́ dànù. Ẹ jẹ́ ká jọ dé kitchen kí n fi hàn wá bó o láti sè é àti pé báwo la ṣe máa kó sómi, irú omi wo ló need, báwo lómi yẹn ṣe gbọ́dọ̀ pọ̀ tó. Ó yá ẹ jẹ́ a jọ débẹ̀. Viewers at home, for the English speaking people, I know you are all my fans. What I've been saying all the while are the usages of this
a banana male bud. You usually see it on banana tree, but we might not take cognizance of it. There are about 9 or 10 usages that I've explained. I'll summarize it because of time. 1, it is good for the heart. If you are drinking it, it will improve your heartbeat. The rate will be okay and it will be normal. Also, if a woman is lactating, that is when you are giving your children, your small baby fetus, or your small baby, when you are giving him or her breastfeeding, if they are breastfeeding. If that woman is drinking the water made from this flower, if you're drinking it constantly, it will improve the breast milk. It will improve the breast milk. Also, if you have high blood pressure, it do regulate the blood pressure if you are drinking the water. Also, diabetics. If anybody should have diabetes, that is high sugar in the body, surely if you are drinking it constantly, it will reduce drastically the level of sugar in your body. Also, it prevents, and when you are menstruating as a female, it increases progesterone, that is the hormone in woman body. In man body, it is called progesterone, which produces sperm and other male organs. But in woman, it is called testosterone. This testosterone, it is called progesterone. Testosterone is for male, while progesterone is for female. Progesterone in female produces female organs like menstruation, breast milk, and other things. So if you are menstruating, it increases progesterone in your body, which means it will regulate the flow of blood. Also, it will help you in building the body. Then, when you are lactating, when you are breastfeeding, I said the other time that it increases the breast milk. Also, it helps in replenishing the uterus in the body. You know, your fetus came from the uterus down to the ground, to the vagina before it comes out. Now, that uterus has been damaged. There is hole inside the uterus as soon as you give your baby. For it to be healed, when you are drinking this water constantly, before you know it within the twinkle of an eye, it will heal by consuming the water constantly. Also, the afterbirth blood, the flows of afterbirth blood, it will not be too much. You will not have overflow of blood. It will regulate your body, and before you know it, within the twinkle of an eye, you will stand up as if you did not even give birth to any baby. You look so healthy by consuming the water made from this flower. Also, it regulates blood pressure, like I rightly said. It regulates blood pressure. It helps in digestion. It regulates and speeds digestion of any food. It prevents constipation. It prevents shunning. It prevents a lot of things. When you are eating your food, before you know it, it will digest and the whole body will make use of it. These are the little I can say on the usages of this flower. By God's grace, I made a promise that my next episode, I am going to show you, I'm going to speak extensively on women discharge, that is menstruation from women. A lot of women are menstruating, they did not even know the meaning. They did not know that menstruation is communicating with those that are menstruating. How can menstruation communicate with you? How can you understand the language of menstruation? How can you determine if you are having an infection? Because this water also prevents infection. If I forgot to mention it, it prevents infections in the body. Just be drinking the water. All the radicals in your body, bacteria, what do you call it? Bacteria and viruses, all the other useless things in the body, it will cure them. The water, just be consuming it, you will see that both virus and bacteria, all of them will go away. Staphylococcus and all other yama diseases, it will help you cure it.
Also, it improves sperm in man. It improves spermatozoa, be it morphology or mobility. That is the kind of speed, for every menstruation, for every sperm to fertilize the ovum, the ovum of a woman, that is the egg of a woman that woman is producing. You need the sperm to be very fast in mobility. It has to be running. But there are some sperms that are not well formed in morphology. The formation of the sperm is called morphology. It might have tail, it might not have head. And it is on the head that carries the nucleus that the sperm is. The sperm that is fertilizing, it is on the head of the sperm. So if there is no head and there is tail, the sperm will never fertilize. Likewise, if there is head and there is no tail, the sperm will not be able to swim in the uterus and fertilize in the invundibulum and or to the ovary in order to fertilize the ovum. Before you know it, it will not form. So the formation of the sperm, this water do improve it. Morphology and mobility of the sperm, the water do improve it if you consume it constantly. Also, you can see that it is useful for male and it's useful for female. At the same time, I promise that by God's grace, the next episode, I'm going to show you women how can you communicate with your menstruation. How does menstruation tell you that you have infection? What is the color a menstruation can bring that will make you convinced that you are having an infection? And what type of infections are you having? Is it bacterial infection or is it virus infection? So one might not know. So, but I will teach you that in the next episode. At the same time, male, the next episode I'll mention how can male improve the semen in the sperm. How can you improve your sperm, your semen? How can you improve yourself in terms of energy? A lot of men are there in the midnight in the other room. They will become an handicap before you know it, and another man will be polishing their wife for them. What can you use? How can you do it? Although this is part of it, but I will teach you more. How do you know? How can you improve it? What can you do? Just stay tuned. So these are the little I can mention or the advantages of this flour. Now we want to go to the kitchen. See how we prepare the water. How can you prepare it? Because majorly it is the water you drink. Although some people do consume one of these every day and it will do the same work. But in most cases, just cut it into two, cook it, let it cool, put it in a container that has cover. Be consuming half cup of water every day, both morning and night, before food and before you sleep. And you surely see wonder. Now let's go to the kitchen. Follow me. Let's go there. Yeah, we're in the kitchen now. And this is how to do it. You first of all cut it. A ti wà ní kitchen báyìí. Bá ṣe máa ṣe òní. A là sí méjì báyìí lọ́gbọ̀gba. Ó ní mo ti là yìí. A máa kó sínú pot. Gbogbo àwọn fúláwà yìí. Bàbá gbé kámẹ́rà sínú ẹ̀. Òun ni. A fi sílẹ̀ fún bí 30 ìṣẹ́jú. A jẹ́ kó hó dáadáa mọ́. Tá bá ti rí tí kọ́lọ̀ ẹ̀ ti change
sí ewé ara flower yẹn tó jẹ́ pọ́pù tí kọ́lọ̀ ẹ̀ bá ti di pọ́pù a ní jẹ́ kó mi yẹn pọ̀ jù a sì ní jẹ́ kó má ṣàìtò tó rà fẹ́ mú pẹ́ díẹ̀ ni so àwa tá bá ti ṣe bẹ́ẹ̀ tó mi yẹn bá ti change sí pọ́pù kọ́lọ̀ ó ti jiná nìyẹn a ní fi kọ́kọ́ sí ju ohun nìkan náà lọ tá máa gbé sórí náà a wá fílẹ̀ àjẹkù pẹ́ díẹ̀ ẹ jẹ́ ká tún pàdé tó bá ti jiná tó ẹ káàbọ̀ padà a fẹ́ wò bóyá àgbo wa bóyá ó ti jiná nta ń sè bóyá ó ti jiná. You are welcome back. We want to check back maybe what we are cooking is done, maybe it's ready for consumption. Let us check. Wow, you see what I've said? See the color. The camera see it has turned purple. It has turned purple. It shows it's done and it's ready for consumption. So we can off it. Then you leave it for like 30 minutes to 1 hour. Let it cool. Then just half cup of tea cup, like half of this is okay in the morning and half of it at night. If you consume it, but before you consume it, let it stay cool. If it cools, so that it will not burn your tongue. As soon as tó bá ti cool, bó ṣe wà yìí sí ó ti jiná, ẹ rí pé ó yọ pọ́pù, ó ti yọ kọlọ pọ́pù, ó ti jiná nìyẹn. Àwa fílẹ̀ á jẹ́ kó tutù fún bí 30 ìṣẹ́jú sí wákàtí kan. Tó bá ti tutù, ìlàjì kọ́ọ̀pù yìí láàárọ̀ àti lálẹ́ ká tó sùn. Láàárọ̀ ká tó jẹun, then lálẹ́ síwájú ká tó sùn. Tí ilẹ̀ bá mọ́, àwa náà rí bí tọ̀ wa ṣe máa rí àti bára wa ṣe máa rí. Àwa tó irú èmi tí mo jẹ́ pé àwọn ọ̀rá oríṣiríṣi tí mi ò fẹ́ ló wà lára, ó máa bọ́ọ̀nù ẹ̀. Àwọn infections tó wà lára, ó máa bá yín wọ̀ṣẹ̀. Àtàwọn nǹkan tá a ti sọ nínú studio lẹ́ẹ̀kan wípé ó ń ṣe. Tá a bá mú dédé, á rí yàtọ̀ ní ara wa. Tó oníyanṣẹ́ ọlọ́kàṣe, gbogbo ẹ̀yin tí ẹ bá wà wo ètò yìí, òun náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ títí tá tó fi mú ètò mi wà lágbára Ọlọ́run. Orúkọ tèmi Aláwìyé Adébáyọ̀ àbúrò ẹ̀wọ̀n àbá tíṣà l'Abẹ́òkúta. Lórí ètò ìlera, òun náà ti lògùn ọ̀rọ̀ láyọ̀. Èmi ni aláìlúwà ọba dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn, aróyin kẹ́yè kínní, ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, bàbá gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa bò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò lóòrèkóòrè. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó
tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para àjànà kó kọjá mọ́rí nǹkan fèrè bàbá rere káwí parí BGI TV we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà àwọn ètò tó ké pọ́pọ́ flẹ̀ má yí kúò ń bẹ̀ má gbé kúò ń bẹ̀ máa jẹ̀gbádùn ẹ̀ lọ BGI TV bàbá gbàgede ìmọ̀ TV èdè ọ̀kìn ló dirí ẹwà fákòkò o bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀ ẹwà rẹ̀ àkàlẹ̀ àkà oko ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 6160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà 070 38 22 6160 BGI TV bàbá gbàgede ìmọ̀ TV ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.